The seven major kings in Yoruba land. Oduduwa is the forefather of the Yorubas. Oduduwa ni baba ńlá àwa Yorùbá. He gave birth to a son whose name is Ọ̀kànbí. Ó bí ọmọkùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọ̀kànbí. Ọ̀kànbí gave birth to 7 children. Ọ̀kànbí bí ọmọ méje whose names are èyí tí orúkọ wọn jẹ́ Olówù ti Òwu, Onísàbẹ̀ ti Sábẹ̀, Onípópó ti Pópó, Ọba ìlú Ìbíní, Ọ̀ràngún ti Ìlá, Alákétu ti Kétu, Aláàfin ti Ọ̀yọ́. These are the 7 children of Ọ̀kànbí, who also happen to be the 7 major kings in Yoruba land. Àwọn wọ̀nyí ni ọmọ méje tí Ọ̀kànbí bí, àwọn náà sì ni ọba aládé méje tó wà ní ilẹ̀ Yorùbá.